orúkọ àwọn ọ̀yà mi àfijú ẹyẹ tí mo mi lágbádá àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà àfijú òrófó tí jẹ ní gbangba oko olóògbò dúdú tí gorí àgá ẹyin lò gorí àgá mọyì odù tó wù lẹ́nkùlé ó yẹ gbére ajé ekúnlé wá o. ṣé tó bá lókun tí ò bá lówó kò lówó láyé. wọn kì í rídi òkè wọn ò rídi ọ̀sà wọn kì í rídi ọmọ onígelegele ọmọ aráyé aráyé òdì rídi ní. ó yẹ kó ọgbà lùkọ ọmọ ọjọ́ o torí olú ọmọ lọ bí òun ọmọ tí gbogbo òdílé ẹni gani kúlé olówó láyé wọn pọ̀ lọ́hùn-ún kúlé òní ọrọ̀ àtire gbogbo owó tiẹ̀ tí ò ní tìyá rẹ̀ tó bí àti gbogbo òdìlé yín pátá ọmọ rẹ̀ yìí ló mọ̀ lówó òun.